Sunday Igboho ti de ajagun molu gbogbo ma Yoruba ti wole de o de jagun la bi de jagun jagun de olori ogun okan soso okunrin tegbejo le damu akinrogun de omo Yoruba tata opo lo ti gbo opo ni okede ti gbo bi pe Sunday Igboho ti de o mo so ni jo si pa manu odi ki ku seyin odi mo ni gbegbe ki gbe soko mo lo lori ogun jagun labi jagun molu omo akin pada bo o ti de Sunday Igboho ti de o ko yese lori ileri gbogbo kira kita kita kira gbogbo didu koko mani ko mi Sunday Igboho ko yese lori ileri awa wi fun o eni toluwa tin ti leyin ni atun wa wi fun o to ba ti joye tarugbo to mi de to made tagba to ni leta lejo a wa leyin aduro gbamu gbamu bi omo ogun gbogbo run male gbogbo orisa lorisirisi gbogbo awon to laye gbogbo awon to lorun la duro ti jagun jagun gbogbo gegele gbogbo koto gbogbo oke o pe toluwa ti duro ti Sunday Igboho oju olodumare ni Igboho olorun oba lo ran nise afẹ akọ tulasi loro Igboho awon ogun ijajagbara ti Sunday nja ko le sai loju ajagun segun loluwa to ran nise oba loke kisun a wi fun gbogbo awon maale Yoruba awon ika Yoruba a mo won papa awon omo Yoruba ti won be ninu oro oselu ti won lo nfiran Yoruba seto idibo loke oya ti won fi wa woju rere Hausa kausa o le dibo fun won ko mo Igbo o le gba ti won won polongo pa won o lowo ninu dida Yoruba nation le abati boloko eru ti o ba sa won oselu wa nitori pe won fe jare esi ti jare nitori ohun ti won fe je nitori ohun ti won fe je nitori ohun tapolopo omo Yoruba fe je won ko gbogbo omo Yoruba papo won ko wa papo sinu payin keke won ti mo pe ta ba da duro won seleya ninu ran Yoruba aye won dada ni ko ku bi elubodanu e wa awon eyan la la ninu iran Yoruba awon to ye ko ti Sunday Igboho leyin ti won ja lagbara nile Yoruba to le ba saleru to mo Igbo omo sakijo kijo awon ni won wa fi Yoruba negotiate Igbo fo ma usa pelu omo Igbo e wa ye omo Yoruba tata Igboho ti de Sunday kaabo iyan ti datun kun obe ti datun se rearrangement and restructuring loro Yoruba nfe omo alade ani lati wole apero tuntun oko Fulani ti si wa niye Sunday Igboho ti de ohun la le tele ta ba fe mo bi anre ti won ba bere wi pe ta lo korin kini kaabo fun Sunday Igboho e so pe kunle olugundudu olugundudu yin ni oko soja oko oselu okan soso omo lile to du abi oba gbogbo omo Yoruba ti ba npede ojo pe ka wa dupe lowo awon Yoruba ka dupe lowo gbogbo awon baba wa tan wa si bi oku iya omo mi Sunday gbogbo lokunrin lobirin adupe lowo yin adupe lowo awon omode to gboko wa tan se wahala wa adupe lowo agbalagba to wa to seto ara won tun wa adu awon ba nla awa dupe lowo awon oba wa ti won dide ti won wa hundreds of thousands of people all over opolopo n lo lati Ibadan ka to de Igboho ile ti su won bo na sa won sa n bo adupe pupo lowo gbogbo yin mo de dupe lowo awon to kokon pe mi tele wi pe ma je ko mo e wa wahala wa lona buruku kan ma sele mo de so fun yin pe omo mi n bo wa soku e Sunday wa soku iya iya e o kan soso ni eyan ni iya eyan ku iya kan lo mi yan iya kan soso iya kan soso to bi lele to ku yan oro Yoruba nation lo de pa iya yan so a gbudo je ki iya je oku iya yan o da pe Sunday ye iya yan su pupo o da pupo omo mi yes sir
All over the world, I want you back in your to no one do. No, I bought a mass of Ruku by a force law to bad on you to go by you. I want you by your bell. Osha Pataki Pupo. Where alone the Kalaman bell. I think I had them buried at all one. Our rights to be independent in the world, Kisha Dandakawani, no Nigeria. Where the cruel no Nigeria could back again. O fun wa laiye lati lo tojo awon eyan wa. An ba pin Nigeria ki ka dukulo ma se country ti e o fun opolopo awon eyan laiye lati lo tojo awon eyan ti won ka ye won da ko sun. Sugbon pe da agbodo do si na ko se nkan to nje be Nigeria ma tuka. Nigeria ma tuka Olorun to da wa tuka ka awon eyan wa kan ba kuro ninu wahala. Bo se je niyan. Mo dupe lowo yin o. A dupe lowo Olorun. To she bogbo e to kun as dupe lowo gbogbo awon eyan wa to dide adupe lowo awon to wa le diaspora hundreds of countries in the world you go you know she celebration ya dupe lowo yin Sunday ni kin dupe lowo yin o emi na dupe lowo yin adupe o do adupe lowo gbogbo wa o ese o dabo mo ni kin dupe ni eleyi kin dupe o ye be kade so fun gbogbo aye wipe awa yoruba lati setan lati kuro ninu Nigeria ade ma kuro ninu Nigeria happen as it may bo se jani e se o thank you very much awon ni won wa fi yoruba negotiate ibo ko ma o sa pelu omo ibo e wa ye omo yoruba tata igboho ti de Sunday kaabo iyan ti datun kun obe ti datun se rearrangement and restructuring loro yoruba nfe omo alade ani lati wole apero tuntun oko fulani ti siwa niye Sunday Igboho ti de ohun lale tele ta ba fe mo bi anre ti mo ma bere wi pe ta lo korin kini kaabo fun Sunday Igboho e so pe kunle olugundudu yin ni oko soja oko oselu oka soso omo lile to du abi oba gbogbo omo yoruba ti ba npede